wọ́n ní bí bàbá bá ṣe rí yóò hàn lára irú ọmọ rẹ̀. ìdí nìyí tí a fi fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ gbajúgbajà òǹkọrin fújì ńláńlá méjì ní King Dr. Saheed Òṣùpá àti Alhaji Wasiu Alabi Pasuma Wonder. bí ayé bá ń jáyé tá a dẹ̀ sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan eléyìí tí wọ́n sì ń kọrin lórílẹ̀‐èdè àgbáńlá ayé pàápàá orin fújì náà la máa sọ̀rọ̀ nípa àwọn gbajúgbajà òǹkọrin fújì méjì kan eléyìí tó jẹ́ pé ní gbogbo ojoojúmọ́ ayé ni wọ́n máa ń sọ̀rọ̀ wọn, àwọn tí wọ́n ń ṣe láyìíká wọn àti àwọn nǹkan eléyìí tí àwọn pàápàá tí wọ́n ń gbé ṣe yàtọ̀ sí eléyìí tí wọ́n ń kọ lórin jáde. àwọn méjì wo ni mò ń sọ? Alhaji Wasiu Ajibola Ọ̀dẹ́tọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Pasuma, Alhaji Wasiu Alabi Pasuma Wonder, ọ̀gá ńlá gbogbo onífújì káàfàtà ẹ̀sìn yẹn lé ní èjì. King Dr. Saheed Okunola Akorede Mandator, ọba orin káàfàtà nílé lóko, gbajúgbajà àwọn òǹkọrin fújì méjèèjì náà ni. béèyàn bá jẹ́ ìlúmọ̀ọ́ká pàápàá àwọn tí wọ́n jẹ́ ògbóǹtarìgì òǹkọrin fújì méjì yìí, King Dr. Saheed Òṣùpá àti Alhaji Wasiu Alabi Pasuma Wonder, ọ̀gá ńlá tí wọ́n ń ṣe dáadáa láwùjọ, tí wọ́n ń kọrin gidi tó sì jẹ́ pé wọ́n jẹ́ gbajúgbajà káàkiri gbogbo àgbáńlá ayé. kò ní sí téèyàn ò ní lè sọ nípa wọn, kódà nípa ọmọ tí wọ́n bí pàápàá èèyàn á lè sọ nípa ìdí ẹ̀ nìyẹn tá a ṣe fẹ́ ṣe àgbéyẹ̀wò nípa àwọn ọmọ wọn. àwọn bàbá yìí wọn kúkú ti ṣoríire náà, oríire wọn yẹn kò dẹ̀ ní takú síbi tó dé. àwọn ọmọ wọn pàápàá wọn ń ṣoríire sọ́wọ́ iwájú àti síwájú sí ni. ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn ọmọ Alhaji Wasiu Alabi Pasuma Wonder. lóòótọ́ omi lèèyàn ń tẹ̀ kó tó di pó tẹyan rìn, ìyàwó ló yẹ kéèyàn kọ́ fẹ́ kó tó di pó bímọ. ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, àrímọ̀ àríkà àrígbọ́ wípé Alhaji Wasiu Alabi Pasuma Wonder kò fi ìgbà kan ṣe ìgbéyàwó rí o, ṣùgbọ́n ó ní àwọn obìnrin bíi mẹ́ta eléyìí tí wọ́n bímọ fún. àwọn ọmọ Paso wọ́n ṣe bí ẹni pọ̀ díẹ̀ àìkọ́mọ fọlọ́mọ, ẹja máa bàbọ̀ lẹ́ni tirẹ̀ ètìtìrẹ̀. ọdún 1991 ni Alhaji Wasiu Alabi Pasuma Wonder ló kọ́kọ́ bí ọmọ rẹ̀ àkọ́kọ́ sáyé o. ní bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ náà ó ti pé ọmọ ọdún 24 34 years. Alhaja Wasilat Ọlábísí Ọ̀dẹ́tọ́lá, ọmọ Paso ni. igi àkọ́ṣẹ́ Alhaji Wasiu Alabi Pasuma Wonder ni Alhaja Wasilat Ọlábísí Ọ̀dẹ́tọ́lá. ó lọ sí ilé ẹ̀kọ́ Leeds City University eléyìí tó fìkàlẹ̀ sí ìlú Ìbàdàn. bó tiẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Paso ń gbé, tí ó dẹ̀ yọ Wasilat Ọlábísí Ọ̀dẹ́tọ́lá náà sílẹ̀. ọmọ ọdún 32 32 years old ni Wasilat Ọlábísí báwàsí ẹ̀yọ Wasilat Ọlábísí ni àkọ́bí ọmọ Paso. bákan náà Barakat Oyindàmọ́lá Ọ̀dẹ́tọ́lá aya Bello, ìkejì ọmọ Alhaji Wasiu Alabi Pasuma Wonder ni o. Barakat ibà Barakat ni ó ní ẹlẹ́ẹ̀kejì ọmọ Alhaji Wasiu Alabi Pasuma Wonder. ṣùgbọ́n mi ní ṣaláì má sọ fún yín o wípé Wasba Records eléyìí tí Paso eléyìí tí ó ṣàgbékalẹ̀ rẹ̀ eléyìí tí wọ́n fi ń gbé orin jáde, orúkọ àwọn ọmọ rẹ̀ méjèèjì ló fi sọ Wasba Records. Wasilat ó yọ Was, Barakat ó yọ Bar, ó wá ń jẹ́ Wasba Records ẹ̀yọ. ọmọ Bọ́lájí Rọ̀kíbát Ọ̀dẹ́tọ́lá ẹni ọmọ ẹlẹ́ẹ̀kẹta Paso. Rọ̀kíbát bá Rọ́kíbá gbogbo wọn ṣoríire lápapọ̀. bákan náà ẹni first son Wasiu Alabi Pasuma Wonder, ẹni tí í ṣe ọmọkùnrin àkọ́kọ́ eléyìí tí Wasiu Alabi Pasuma Wonder eléyìí tó bí. olórí ẹbí ni wọ́n ń pè é, olórí ẹbí Waris Ayinde Ọ̀dẹ́tọ́lá, wọ́n tún máa pè ní bàbá ṣeun. ìlú Amẹ́ríkà ńlọmọ yìí náà ló fi ṣe ibùgbé. ṣé ẹ máa lẹ́ẹ̀mọ́ ni wípé ọ̀kan bẹ nínú àwọn ọmọ Alhaji Wasiu Alabi Pasuma Wonder tó jẹ́ pé sójà ẹni ó ń ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ọmọ ogun orí omi naval officer ẹni tó sì jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ẹni ó ti ń ṣiṣẹ́ ọ̀hún. Ọpẹ́yẹmí Ọ̀dẹ́tọ́lá, ọmọ Paso ní US Navy ló ń bá ń ṣiṣẹ́. bákan náà Ẹniọlá Ọládìméjì Sultan, ọkọ pàtàkì ní lára ọmọ Alhaji Wasiu Alabi Pasuma Wonder. bákan náà Àlíyà Níníọlá Fìyìnfolú Ọ̀dẹ́tọ́lá. ọmọ yìí kò tí ì ju ọmọ ọdún 23 lọ lásìkò yìí. ó dẹ̀ ṣe dáadáa, orílẹ̀-èdè Amẹ́ríkà ìlú náà ló fi ṣe ibùgbé. bákan náà Amira Ọ̀dẹ́tọ́lá, orílẹ̀-èdè Amẹ́ríkà lòun náà ń gbé. Amirat Ọ̀dẹ́tọ́lá, ọmọ Paso ni o. bákan náà eléyìí tí gbogbo wa eléyìí tá a pàtẹ́wọ́ fún dáadáa láìpẹ́ yìí níbi tó ti gbégbá orókè lásìkò eléyìí tó jẹ́ pé ó kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ gíga eléyìí tó ń bẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ọ̀dẹ́tọ́lá Junior, Ajíbọ́lá Ọ̀dẹ́tọ́lá Junior, ọmọ Paso, ó jọ Paso bí ìmúmu. Alhaji Wasiu Alabi Pasuma Wonder, àwọn ọmọ rẹ̀ nìyẹn ẹ rí i pé gbogbo wọn ni wọ́n ṣe dáadáa lókè òkun eléyìí tí wọ́n wà, wọ́n rẹwà púpọ̀. àwọn ọmọ tiwa náà wọ́n máa ṣoríire o. bí àwọn ọmọ
Alhaji Wasiu Alabi Pasuma Wonder bí wọ́n ṣe ń ṣoríire lókè òkun náà ni àwọn ọmọ King Dr. Saheed Òṣùpá náà ń ṣoríire lókè òkun àti àwọn tí wọ́n ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àkọ́bí ọmọ Òṣùpá gbogbo ayé ló mọ̀ wípé Hakeem Evris Okunola ni àkọ́bí ọmọ Òṣùpá, òun dẹ̀ ni ọkùnrin àkọ́kọ́ eléyìí tí ó kọ́kọ́ bí bákan náà. Sulia Okunola ó ní ó kẹ́kọ̀ọ́ jáde láìpẹ́ yìí ní ilé ẹ̀kọ́ gíga kan eléyìí tó ń bẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà tó sì jẹ́ pé gbogbo ayé ni wọ́n pàtẹ́wọ́ fún dáadáa pé ọmọ yìí ó ti ń ṣoríire, oríire náà á bà kalẹ̀. Ìyẹn ní èkejì ọmọ Saheed Òṣùpá o. Bákan náà Ridwan Okunola ìkan pàtàkì ni nínú àwọn ọmọ King Dr. Saheed Òṣùpá. Wasiu Okunola olórin hip hop lòun tiẹ̀, ọ̀kan pàtàkì ni nínú àwọn ọmọ Saheed Òṣùpá eléyìí tó jẹ́ pé ó ń ṣe dáadáa púpọ̀ púpọ̀. Malik Okunola àti Taibat Yewande Okunola àwọn méjèèjì wọ́n ń ṣe dáadáa púpọ̀ púpọ̀ bó tẹ̀ jẹ́ pé ọmọ kékeré ni wọ́n, Ọlọ́run á tú ọ̀dà wọn lágbà dáadáa, wọ́n á dẹ̀ ṣoríire tó pọ̀ tó pọ̀. Àwọn ọmọ King Dr. Saheed Òṣùpá náà ni. Bákan náà Moshood Okunola àti Quadri Okunola àwọn ọmọ Saheed Òṣùpá tó jẹ́ pé àwọn náà wọ́n ń ṣe dáadáa. Tẹ́ wá rí i pé àwọn ọmọ olórin fújì méjì yìí wọ́n ń ṣe dáadáa lókè òkun àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwọn ọmọ wọn ṣe ń ṣoríire yìí, àwọn ọmọ tiwa náà wọ́n á ṣoríire o, débi pé gbogbo ayé ni wọ́n máa celebrate àwọn ọmọ wa. Obìnrin bíi mẹ́ta náà la gbọ́ pé ó bímọ fún King Dr. Saheed Òṣùpá o, ṣùgbọ́n Saheed Òṣùpá òyìn ṣe ìgbéyàwó lọ́dún 2010. Àtẹni tó ṣègbéyàwó àtẹni tí ò ṣe, obìnrin náà ló máa papà wá bímọ fún ni. Gbogbo àwọn ọmọ wọ̀nyí ni wọ́n máa ṣoríire. Ọmọ tiwa náà á yàn, á yanjú o. Ẹ̀lẹ́mẹ̀ kú kalẹ̀.